Ìhìnrere ti Jòhánù orí kìíní. Lé àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Òun náà ni ó wà ní àtètèkọ́ṣe pẹ̀lú Ọlọ́run. Nípasẹ̀ rẹ̀ ni a ti dá ohun gbogbo. Lẹ́yìn rẹ̀ a kò dá ohun kan nínú ohun tí a dá. Nínú rẹ̀ ni ìyè wà, ìyè náà sì ni ìmọ́lẹ̀ aráyé. Ìmọ́lẹ̀ náà sì ń mọ́lẹ̀ nínú òkùnkùn. Òkùnkùn náà kò sì borí rẹ̀. Ọkùnrin kan wà tí a rán láti ọ̀dọ̀ Ọlọ́run wá, orúkọ ẹni tí jẹ́ Jòhánù. Òun náà ni a sì rán fún ẹ̀rí, kí ó lè ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà, kí gbogbo ènìyàn kí ó lè gbàgbọ́ nípasẹ̀ rẹ̀. Òun kì í ṣe ìmọ́lẹ̀ náà, ṣùgbọ́n a rán wá láti ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà. Ìmọ́lẹ̀ òtítọ́ tí ń tàn mọ́lẹ̀ fún olúkúlùkù ènìyàn tí ó wá sí ayé. Òun sì wá lé ayé, nípasẹ̀ rẹ̀ ni a sì ti dá ayé, ayé kò sì mọ̀. Ó tọ̀ àwọn tirẹ̀ wá, àwọn ará tirẹ̀ kò sì gbà á. Ṣùgbọ́n iye àwọn tí ó gbà á, àwọn náà ni ó fi agbára fún láti di ọmọ Ọlọ́run, àní àwọn tí ó gba orúkọ rẹ̀ gbọ́. Àwọn ẹni tí a bí tí kìí ṣe nípa ti ẹ̀jẹ̀ tàbí nípa ti ìfẹ́ ara, bẹ́ẹ̀ ni kìí ṣe nípa ìfẹ́ ti ènìyàn, bí kò ṣe nípa ìfẹ́ ti Ọlọ́run. Ọ̀rọ̀ náà sì di ara, ó sì ń bá wa gbé. Àwa sì ń wo ògo rẹ̀, ògo bíi ti ọmọ bíbí kan ṣoṣo láti ọ̀dọ̀ Bàbá wá. Ó kú fún oore ọ̀fẹ́ àti òtítọ́. Jòhánù sì jẹ́rìí rẹ̀, ó sì kígbe wípé, èyí ni ẹni tí mo sọ̀rọ̀ rẹ̀ pé, ẹni tí ń bọ̀ lẹ́yìn mi ó pọ̀ jù mí lọ, nítorí tí ó wà síwájú mi. Nítorí nínú ẹ̀kún rẹ̀ ní gbogbo wa sì ti gbà, àti oore ọ̀fẹ́ kún oore ọ̀fẹ́. Nítorí pé nípasẹ̀ Mósè ni a ti fi òfin fúnni, ṣùgbọ́n oore ọ̀fẹ́ àti òtítọ́ nípasẹ̀ Jésù Kristi wá. Kò sí ẹni tí ó rí Ọlọ́run rí. Ọmọ bíbí kan ṣoṣo tí ń bẹ ní òkun àyà bàbá, òun náà ni ó fi hàn. Èyí sì ni ẹ̀rí Jòhánù. Nígbà tí àwọn Júù rán àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì láti Jerúsálẹ́mù wá láti bi í léèrè pé, ta ni ìwọ ń ṣe? Ó sì jẹ́wọ́, kò sì sẹ́, ó sì jẹ́wọ́ pé, èmi kì í ṣe Kristi náà. Wọ́n sì bi pé, ta ni ìwọ à ń ṣe? Èlíjà ni ọ́ bí? Ó sì dáhùn wípé, bẹ́ẹ̀ kọ́. Nítorí náà wọ́n wí fún un pé, ta ni ìwọ ń ṣe? Kí àwa kí ó lè fi èsì fún àwọn tó rán wa. Kí ni ó wí ní ti ara rẹ̀? Ó sì wí pé, èmi ni ohùn ẹni tí ń kígbe ní ijù, ẹ ṣe ọ̀nà Olúwa tọ́, gẹ́gẹ́ bí wòlíì Àìsáyà ti wí. Àwọn tí a rán sì jẹ́ nínú àwọn Farisí. Wọ́n sì bi í léèrè, wọ́n sì wí fún un pé, ǹjẹ́ èéṣe tí ìwọ fi baptism, tí ìwọ kì í bá ṣe Kristi náà, tàbí Èlíjà, tàbí wòlíì náà? Jòhánù dá wọn lóhùn wípé, èmi ń fi omi baptisi. Ẹnìkan dúró láàrin yín, ẹni tí ẹ̀yin kò mọ̀. Òun náà ni ẹni tí ń bọ̀ lẹ́yìn mi, tí ó pọ̀ jù mí lọ, ẹni tí èmi kò yẹ láti tú okùn bàtà rẹ̀. Nǹkan wọ̀nyí li a ṣe ní Bẹ́tánì, lókè odò Jọ́dánì, níbi tí Jòhánù gbé baptisi. Ní ijọ́ kejì, Jòhánù rí Jésù ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀. Ó wí pé, wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tí ó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Èyí ni ẹni tí mo ti wí pé, ọkùnrin kan ń bọ̀ wá lẹ́yìn mi, ẹni tí ó pọ̀ jù mí lọ, nítorí tí ó ti wà ṣáájú mi. Èmi kò sì mọ̀, ṣùgbọ́n kí a lè fi hàn fún Ísírẹ́lì, nítorí náà ni èmi ṣe wá, tí mo sì ń fi omi baptisi. Jòhánù sì jẹ́rìí, ó wí pé, mo rí ẹ̀mí sọ̀kalẹ̀ láti ọ̀run wá bí àdàbà, ó sì bà lé. Èmi kò sì mọ̀, ṣùgbọ́n ẹni tí ó rán mi wá láti fi omi baptisi, òun náà ni ó wí fún mi pé,
lórí ẹni tí ìwọ bá rí tí ẹ̀mí sọ̀kalẹ̀ sí tí ó sì bà lé, òun náà ni ẹni tí ń fi ẹ̀mí mímọ́ baptisi. Èmi sì ti rí, èmi sì ń jẹ́rìí pé èyí ni ọmọ Ọlọ́run. Ní ijọ́ kejì ẹ̀wẹ̀, Jòhánù dúró àti méjì nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó sì wo Jésù bí ó ti rìn, ó sì wí pé, wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run. Àwọn ọmọ ẹ̀yìn méjì náà sì gbọ́ nígbà tí ó wí, wọ́n sì tọ Jésù lẹ́yìn. Nígbà náà ni Jésù yí padà, ó sì rí wọ́n ń tọ òun lẹ́yìn. Ó sì wí fún wọn pé, kí ni ẹ̀yin ń wá? Wọ́n sì wí fún un pé, Rábàì, ìtumọ̀ èyí tí í ṣe olùkọ́ni, níbo ni ìwọ ń gbé? Ó sì wí fún wọn pé, ẹ wá wò ó. Wọ́n sì wá, wọ́n sì rí ibi tí ó ń gbé, wọ́n sì bá jókòó ní ijọ́ náà, nítorí tí ó jẹ́ wákàtí kẹjọ ọjọ́. Ọ̀kan nínú àwọn méjì tí ó gbọ́ ọ̀rọ̀ Jòhánù tí ó tọ Jésù lẹ́yìn ni Áńdérù, arákùnrin Síméónì Pétérù. Òun tètè kọ́ rí Síméónì arákùnrin òun tìkálára rẹ̀. Ó sì wí fún pé, àwa ti rí Mèsáyà, ìtumọ̀ èyí tí í ṣe Kristi. Ó sì mú un wá sọ́dọ̀ Jésù. Jésù sì wò ó, ó wí pé, ìwọ ni Síméónì ọmọ Jónà, Kẹ́fà ni a ó máa pè ọ́, ìtumọ̀ èyí tí jẹ́ Pétérù. Ní ijọ́ kejì, Jésù ń fẹ́ jáde lọ sí Gálílì. Ó sì rí Fílípì, ó sì wí fún un pé, máa tọ̀ mí lẹ́yìn. Ará Bẹ́tsáídà ni Fílípì ṣe, ìlú Áńdérù àti Pétérù. Fílípì rí Nàtáníẹ́lì, ó sì wí fún un pé, àwa rí ẹni tí Mósè nínú òfin àti àwọn wòlíì ti kọ̀wé rẹ̀, Jésù ti Násárẹ́tì ọmọ Jósẹ́fù. Nàtáníẹ́lì sì wí fún un pé, ohun rere kan a lè ti Násárẹ́tì jáde. Fílípì sì wí fún un pé, wá wò ó. Jésù rí Nàtáníẹ́lì ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀, ó sì wí nípa rẹ̀ pé, wò ó, ọmọ Ísírẹ́lì nítòótọ́, nínú ẹni tí ẹ̀mí ẹ̀tàn kò sí. Nàtáníẹ́lì wí fún un pé, níbo ni ìwọ ti mọ̀ mí? Jésù dáhùn, ó wí fún un pé, kí Fílípì tó pè ọ́ nígbà tí ìwọ wà lábẹ́ igi ọ̀pọ̀tọ́, mo ti rí ọ. Nàtáníẹ́lì dáhùn, ó sì wí fún un pé, Rábàì, ìwọ ni ọmọ Ọlọ́run, ìwọ ni ọba Ísírẹ́lì. Jésù dáhùn, ó sì wí fún un pé, nítorí mo wí fún ọ pé mo rí ọ lábẹ́ igi ọ̀pọ̀tọ́ ni ìwọ ṣe gbàgbọ́. Ìwọ ò rí ohun tí ó pọ̀ jù wọ̀nyí lọ. Ó sì wí fún un pé, lóòótọ́, lóòótọ́ ni mo wí fún yín, ẹ̀yin ò rí ọ̀run ṣí sílẹ̀, àwọn áńgẹ́lì Ọlọ́run yóò sì máa gòkè, wọn ó sì máa sọ̀kalẹ̀ sórí ọmọ ènìyàn.